أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. Adá ọpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí ayé anábùwà Muhammad, ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá aláìlọ́run anábùwà Muhammad. Pàtàkì ọ̀rọ̀ tá a fẹ́ sọ nísìnyí ni ọ̀rọ̀ àdúà. Kí ni ń jẹ́ àdúà? Ṣàdúà ń gbà àbádúà ò kì í gbà? Tá a fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn. Oníkálùkù wa náà ká wá lọ fi ara balẹ̀ dáadáa, ká la ọ̀rọ̀ yẹn yéra wa wípé àdúà, kí ni iṣẹ́ wo làdúà ń ṣe? Ọlọ́run fún ara Ọlọ́run, òun ló pa wá láṣẹ ká ṣàdúà. Tọ́ra túra àwọn kan tí wọ́n sọ wípé kádàrá ti dúró, kí lẹ́ ń ṣàdúrà fún? Àwọn ọmọ ẹlẹ́ni lọ àsàlátù, wọ́n lọ ṣàdúrà fún irọ́ ni wọ́n lọ gbé. Allahu Akbar, Allahu Akbar. Nígbà tó Ọlọ́run fún ara ẹ̀ wá sọ fún Ànábì Muhammad pé iza sa'alaka ibadi anni, táwọn èèyàn àwọn ẹrú mi bá béèrè nípa èmi Ọlọ́run wọn lọ́wọ́ rẹ̀ Ànábì, sọ fún wọn pé inni qaribun, mo súnmọ́ wọn, èmi Ọlọ́run ọba tí mo súnmọ́ ni mí. Ujibu da'wata da'i, mo máa ń dá àwọn tó bá pè mí lóhùn. Iza da'ani, tó bá pè mí sọ̀rọ̀ wọn. Falyastajibu li, káwọn náà dá èmi náà lóhùn. Pẹ̀lú kí láfi dọ́lọ́run lóhùn ni pé ká máa tẹ̀lé ìlànà tọ́lọ́run ọba bá lálẹ̀, ká máa kírun, ká máa gbààwẹ̀, ká máa yọ zàká, ká máa gbogbo òfin Ọlọ́run ká máa múṣẹ. Adá lónìí yẹn Ọlọ́run ní tó bá ń ṣàdúrà yẹn waliyuminu bí, kán dẹ̀ nígbàgbọ́ nínú èmi Ọlọ́run. Kí ni ìgbàgbọ́ tó máa nínú èmi Ọlọ́run ni pé àdúrà tí wọ́n ṣe yẹn èmi náà ni màá gbà. Ọ̀nà kan nìyẹn. Ọlọ́run tún sọ níbòmíì pé láòlà àdúà hukum, tí ò bá má ṣe pé ń ṣàdúrà ni má ya abáhu bí kúrọ̀ bí Ọlọ́run, èmi Ọlọ́run ìbá má ti wọ́ọ̀rì nípa ìgbésí ayé yín rárá. Tẹ́bá dúró lórí pé kádàrá ti dó, ṣe bọ́lọ́run yìí náà ló tún sọ wípé yamuhu Allahu ma yasha'u wa yusbitu wa indahu umul kitab. Ọlọ́run ní mo máa ń pa nǹkan tó bá wù mí rẹ́ fẹ́lòmíì, mo dẹ̀ máa ń fi tẹlòmíì rinlẹ̀. Ó túmọ̀ sí pé mo lè ti kọ́ pé olórí ibú lèèyàn ọ̀yà láyé, ṣùgbọ́n gbà tó pọ̀ ládùúà yàmọ̀ mo dẹ̀ parẹ́. Ta ló fẹ́ béèrè lọ́wọ́ èmi Ọlọ́run? Sótórí di eléyìí, agbára àdúà kò yẹ ṣe kékeré. Ọ̀dà ọgbà ọládùúà ọgbà pàdùúà ń bẹ. Ọ̀dà kí ló ṣe wá ń bínú gbà tó bá ṣépè fún ẹ? So ọgbà pé èpè lè ṣe ní tó mú kó báwo ló máa ṣépè fún mi? Tó wáyé pé ọgbà pé kò sádùúà ni ó yẹ kó farabalẹ̀ kó máa ṣépè fún ẹ náà wo. Ọgbà pé wọ́n ṣépè fún ẹ ọwá ládùúà ò kì í gbà. Àwọn bàbá wọ́n ní borí bá ka arù bọ́wọ́ bá kọ́ṣẹ́, kẹnu ó má kàdúà láìṣe. Tọrẹ́ni tó ń ṣàdúà ò ní pòfo, kàkà kẹ́ni tó ń ṣàdúà ó pòfo. Wọ́n sì gbòòfò fẹ́ni tí ó ṣe, wọ́n sì gbòòfò fẹ́ni tí ó ṣe. Nítorí di eléyìí, ẹ dákun gbogbo jọmọ́, ẹ jẹ́ ká mú àdúà ní pàtàkì, ká mú àdúà ní ọ̀kúnkúndùn. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí nǹkan ṣẹlẹ̀ sí pátá tí ìtàn wọn wà ní Al-Qur'an, kí ló yọ wọ́n nínú àwọn àjàgà tí wọ́n wà? Yé bá dùà ni. Bàtà nábì Sọ́líù táwọn jọmọ́ ẹ̀ ní pé kó ní kí ràkúnmí ó jáde láti inú àpáta. Sọ́líù ní wọ́ Ọlọ́run, àní magilubun fantasir, ọjà ti fẹ́ jẹ mí báyìí wọ́ Ọlọ́run, fantasir, gbéràn lọ́wọ́ dìde sí mi. Kí ló ṣe? Ó ṣàdúà.
Ànábì Nuhu alayhi salatu wa salam ọkàn ọkọ̀ kalẹ̀ kò mọ bọ́kọ̀ ó ṣe lọ. Ọlọ́run fún ara ẹ̀ ló tún kí ni ló tún wá kọ́ ni tí ó wí pé irkabu fiha wọnú ọkọ̀ yẹn, àmọ́ sọ pé bisimilahi majraha wa mursaha inna rabbi lagafurur rahim. Lórúkọ èmi Ọlọ́run ọba kí ọkọ̀ yẹn máa lọ. Tó bá ti fẹ́ dúró, lórúkọ èmi Ọlọ́run ọba ọkọ̀ yẹn á dúró. Kí ló ṣe? Àdúà. Níjọ́ tí wọ́n fẹ́ ju ànábì Ibrahim sínú iná, ó rí pé nǹkan ló ti dé yìí. Kí ló kù tó ń fẹ́ ṣe? Onítọ̀wọ́ Ọlọ́run, asbunallahu wa ni'mal wakil, asbiyallah, mo bá ẹ dúró ìwọ Ọlọ́run. Kí ló ṣe ẹ? Ó ṣàdúà. Àdúà nígbà agbára kọ́, àdéhùn Ọlọ́run dẹ ní àdúà. Ẹ pè mí kí n dá yín lóhùn ni. Ẹ yé sọ fáwọn èèyàn wípé kí wọ́n má tún ṣàdúà mọ́. Nígbà tí wọ́n bá ṣàdúà, kí ni kí wọ́n tún ṣe? Lẹ́yìn tá a sọ fáwọn èèyàn wípé kí wọ́n yé ṣoògùn mọ́. Àdúà nìkan ló lè ṣe. Torí pé kí ni àtògùn òyìnbó àtògùn èèyàn dúdú gbogbo ẹ̀ ló ní expiry date, ìjọ tí ò ní ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n àdúà nìkan ni ò nígbà wo ni ò ní ṣiṣẹ́ mọ́. Àdúà ń lọ gbà lọ gbére ni. Àdúà tí ó gbà títí lórí ìwọ tí yóò gbà lórí ìwọ tó ṣe, yóò tún gbà lórí ọmọ tó bí, yóò tún gbà lórí àrọmọdọ́mọ ẹ. Ṣé bóun là Nábì Ibrahim ló ṣe àdúà yẹn nígbà tí ó bẹ Ọlọ́run tó ní wọ Ọlọ́run fìlú ìlọ́kànbalẹ̀ ṣèlú ìlú dáadáa fóun. Ó tún rántí ó ní wà mí ń zúrí ìyà tí àwọn àrọ́mọdọ́mọ mi wo irúkẹ́ tó ṣe Ọlọ́run jẹ́ ó dórí wọn. Ṣàdúà náà gbà lé ní àbí ọgbàdé ní àbí kò gbà? Ó gbà. Láwọn ọgbọ́n wọn nítọ̀ àdúà ló ń gbà agbára kọ́. Kìràkìtà ẹ̀dá ò pé kó rí ṣe bó ti lè wù kó lè tó fọmọ ènìyàn. Tàládùá àdáyọ̀ láàrin wọn ni. Bó ti wù kó lè tó tàládùá máa dáyọ̀. Ó kù díẹ̀ kọ́ lọ́wọ́ yọ̀yàn kò fẹ́ yọ ni. Ìyẹn ló jẹ́ mọ̀ láti mọ̀ pé ó láti múra sí àdúà. Ó ti kèfèrí Ọlọ́run Fìràónà la'natullahi alayhi nígbà tóun àti Musa ń fa ọ̀rọ̀ papọ̀ mọ́ra wọn lọ́wọ́. Musa wò pé bóun àti Fìràónà bájọ lérí láàrin èrò fáwọn èèyàn. Musa lè ní fúnpẹ́ ẹ̀ṣẹ̀ tọ́lọ́run òjò ọ̀dẹ̀ nírọ̀ nílùú ilẹ̀. Fìràónà dẹ̀ sọ fún wọn pé ẹ má dá lóhùn, òjò òun lọ́lọ́run ti yín, òun á rọ̀jò fún yín lọ́la. Òjò á dẹ̀ rọ̀ lóòótọ́. Ànábì Ọlọ́run dẹ̀ ni Musa, kèfèrí Ọlọ́run ni Fìràónà. Làákàyè wo ní bẹ́ẹ̀ ta fẹ́ múlò ní wípé ìtàn sọ fún wa pé Fìràónà tó bá di lálẹ́ yóò dá lọ sínú yàrá, a máa wá fara yílẹ̀ fún Ọlọ́run bá ní ìwọ Ọlọ́run òun mọ̀ pọ̀ wà. Ṣùgbọ́n tóun ó jẹ ni òjò wọn gbọ́n, tóun ó jẹ lòun wá kiri. Òjò tí Musa ní òní rọ̀ lọ́la yẹn má gbọ́ ti Musa bóun rọ òjò yẹn, má gbàjẹ́ lẹ́nu òun. Ọlọ́run ò dẹ̀ sọ wípé tẹnìkan lòun ó gbọ́ tẹnìkan lòun ò ní gbọ́. Ọlọ́run gbogbo everybody lọ́lọ́run toró ń lọ dá gbogbo wa. Nílòyìn láti sọ fún yín pé kí ni wàhálà ti yín pé dandan gbogbo èèyàn láti jẹ́ mùsùlùmí ẹ máa lọ jà pẹ̀lú Christian, ẹ máa lọ jà pẹ̀lú babaláwo, ẹ máa lọ jà kọ̀ọ̀kan yín. Ẹ fún oníkálukú lẹ̀ ọ̀nà tó ń kálukú fẹ́ tọ̀ Ọlọ́run ọba ti mọ̀. Àwọn àyà tẹ̀ǹtẹ̀ tẹ̀ mú dání yẹn ẹ lọ wò dáadáa, ó ṣáájú ara wọn dé. Jàhídìl kùfárà tẹ̀ mú dání. Wàlùmùnáfìkínà wàgìlúsì àléhìm wọ́n máa wá hùn jahannam wa bi'sal masir. Ẹ̀yà ẹ lọ kógun ẹ lọ kádẹ ẹ lọ bá àwọn kèfèrí yẹn jà. Bí wọ́n bá tún dá kíámà wọ́n wọ náà ni ẹ lóòótọ́ ni wọ́n wà nù Kùránì. Ṣùgbọ́n àyà míì ti dé lẹ́yìn yẹn tó ti kíni tó ti abrogate ẹ̀. Ẹ má ṣe bọ̀wọ̀wọ̀ kéwú lẹ̀ ń ké ni ló jẹ́ máa dàrú mọ́ra wọn. Kéwú gógù lẹ̀ ń ké ló jẹ́ máa dàrú mọ́ra wọn. Ṣé bọ́lọ̀ ń pín wá padà sóní ọlá látẹ̀ní ìlọ la ikraha fi dini, henceforth from now on there is no compulsion in religion. Kò
kò sí túláàsì mọ́ nínú ẹ̀sìn kọ̀dí tabayyana rushidun minal gayyi ojú ọ̀nà ti wà ńlẹ̀ ojú ọ̀nà tó straight wà ńlẹ̀ ojú ọ̀nà àánú wà ńlẹ̀ èyí tó bá wo ní kálukú kó tẹ̀lé ń bẹ̀. ẹ má fi yẹn da píìsì ìlú rú ẹ má fi yẹn da ìlú ẹ má da àlàáfíà ìlú láàmú. ẹ má dogun lẹ̀ ẹyẹ máa dán tí ó máa fa fìtínà ńlẹ̀. gbogbo ẹni tó bá yẹ pé kí ni torí ọlọ́run fún ààrẹ dẹ̀ ni wattaqul fitnata la tusibanna alladhina zalamu minkum khassa ẹyẹ dá wàhálà kan lẹ̀ wàhálà tó tó bá ṣẹlẹ̀ tọ́ kò ní mọ lórí ẹ̀yìn tẹ̀ fà nìkan gbogbo èèyàn ni wọ́n fara gbà. ìjẹni ní ọlọ́run tó bá wù mí kí gbogbo yín ó jẹ́ mùsùlùmí ni kò tẹ́kẹ̀ mi ọlọ́run nìkan kùn. kí wàá ló dé tẹ́ẹ̀ ní jẹ́ agbádùn nínú ayé ọ̀rọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ ààbọ̀ ẹ̀kọ́ ni tó ń yọ yín lẹ́nu nìyẹn bí ọ̀dẹ̀ já ààbọ̀ ẹ̀kọ́ àwọn nǹkan kan wà lábẹ́ ẹ̀ ṣe kí ni àwọn nǹkan tẹ̀ ń lọ gbà nílẹ̀ lárúbáwá lóríṣiríṣi kí wọ́n lè mọ̀ wípé ẹ̀ ń ṣe tiwọn irọ́ dẹ̀ ni gbogbo ń tẹ̀ ń ṣe iná ìṣe torí ọlọ́run. àdúà tó bá jáde lẹ́nu ẹni tó ń ṣe í máa lọ pàdé kádàrá burú tó fẹ́ ṣẹlẹ̀ sí yàn yẹn ló ṣe gbọ́dọ̀ fàdúà lẹ̀. àwọn bá wọn dá lóhùn wọn ní agbàjálẹ̀ ẹni ó gbàdúrà ayé fún wa agbàjálẹ̀ ẹni ó gbàdúrà ayé fún wa agbàjálẹ̀ ẹni ó gbàdúrà ayé fún wa kò má kú kan tí ó ní tó wà lọ́wọ́ agbàjálẹ̀ ẹni ó gbàdúrà ayé fún wa. torí di eléyìí pé ọlọ́run ọba lórúkọ tí jẹ́ ọlọ́run fún ara rẹ̀ ó ní walillahil asmaul husna ó lè mi ọlọ́run orúkọ mi ló dáa jù. kúlídìúláhà ẹ pé ọlọ́run ya Allah ya Allah àwídìú rahman àbíkẹ́ ẹ sọ wípé ya rahman ya rahman ayyama tad'un falahul asmaul husna èyíkéyìí tó bá wù yín nú ẹ̀ ní kẹ́ pé falahul asmaul husna orúkọ ẹ̀ ló dáa jù ya satar ya gafar ya gbogbo tó wù kó pé lórúkọ tí ń jẹ́ kó wá sọ pé báyìí ni mo fẹ́ báyìí ni mo fẹ́ ọlọ́run lè mi ọlọ́run ọba èmi ni mo ọba aláyípadà tí mò ń yí nǹkan padà sí bí onítọ̀ ń bá yẹ fẹ́ màá yí padà síbẹ̀. ọlọ́run ní nígbà tó ń sọ pé kádàrá rẹ̀ nígbà kí ló ṣe tó fi pè mí. Ayúbà ń wò pé ṣe bọ́lá. ọlọ́mọdé ó dàrú ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa ọlọ́mọdé dàrú ọlá títóbi ọlọ́run ọlá la ilaha illallah ọlá káàbà sẹ́rí ọlá tóbi ọlọ́run. lẹ́yìn àárín ìṣẹ́jú díẹ̀ tó kù ká sọ pé kò ní kú kan tí ó ní tó mi lọ́wọ́ gbogbo ohun tí mo bá sọ tí a sọ ọlọ́run má fi mí dààmú ayé sáàtì a máa fàáyé dààmú mi má jẹun náà kan tán aláhùsátì kó mìíràn tó wọlé jọ̀wọ́ olúwa ọlọ́run má fọmọ mi pa mí lẹ́kún má máa fi kú ọmọ ṣàdánwò mi wàhálà tí mo ṣe láti kékeré ọlọ́run kó fọmọ fún mi lérè jẹ nígbà kókó mo fọ̀gbẹ́ fọ́tọ̀ tó bá dìjọ́ ayọ̀ kó bá mi láyé nígbà kókó mo fọ̀gbẹ́ fọ́tọ̀ tó bá dìjọ́ ayọ̀ kó bá mi láyé àmín àmín ló jẹ́ kí n wá kádùá mi lè gbà ló gbé mi débi ọlọ́run ṣàwọlá tó bẹ́ẹ̀ lọ jẹ́ kádùá ọgbà ọlá la ilaha illallah ọlá muhammadu wájú ọlọ́run gbogbo àlámọ̀rí ẹnìkọ̀ọ̀kan wa náà tó ń wo wá sí àbí tó ń wo iṣẹ́ tá à ń ṣe ìwọ náà tẹ́wọ́ rẹ̀ mi tó bá wà kó dàníyàn kò síbi tágbára ọlọ́run ò ká kò síbi tágbára ọlọ́run ò dé ìwọ náà tẹ́wọ́ ẹ̀ sọ nǹkan tó fẹ́ fọ́lọ́run ọlọ́run jẹ́ ká do ẹnìkọ̀ọ̀kan wọn gbà ọlọ́run ṣe dáadáa fún ẹ gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ló jákèjádò ibi tá a bá ti ń wò wá lẹ́yìn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀
tẹ́wọ́ rẹ kí wọn náà tọrọ nǹkan tó fẹ́. Agbára Ọlọ́run ká, alágbára lórí ohun gbogbo, àlèwí lè ṣe, ọba tí ò sírú ẹ̀ níbi kọ̀ọ̀kan. A pè ẹ́ lórí ọ̀rọ̀ oníkálukú wa, bá a yanjú ẹ̀. Bí a kì í bismillahir rahmanir rahim, subhanaka allahumma ya man nazara al-jamila wa satara al-qabiya wa lam yu'akhidh bi jarira wa lam ya'tiki sitra wa yazim al-afwi ya sana tajawuz ya wasa al-maghfira ya basit al-yadayn birama ya sami'a kulli najwa ya muntaha kulli shakwa ya karim as-safi ya azim al-manni ya mukila al-asarati ya mubtadi'a bin ni'ami qabla istiqaqiha ya rabbana ya sayyidana ya maulana ya ghayata ragbatina نسألك أن لا تشاوي أخلقتنا ببلاء الدنيا ولا بعذاب النار ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ربنا سلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أمتنا وارزقنا بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. مع السلامة.